Àdúrà, ààbò àti ìrànlọ́wọ́ fún àwa ènìyàn tí Ọlọ́run dá nínú àwòrán rẹ̀ fún oṣù keje tí a wà ńbẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ 2025 2025. Ìwé orin wa sọ wípé Jésù ní balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká bẹ̀rù. Olùtọ́kọ̀ wa ní Jésù, ẹ má ṣe jẹ́ ká fòyà. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́ba ọkọ̀. Bó ti òkè jìnnà lẹ́tọ̀, yóò mú ọkọ̀ wa gúnlẹ̀. Jésù ní balógun ọkọ̀ tiwa. Tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ní agbára, ó bani nínú jẹ́ gidigidi gan látara àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ káàkiri lọ́tùn àti lósì. Mo wá ń gba àdúrà fún ẹnìkan tó ń rí àmì ṣe wípé oṣù keje la jọ bẹ̀rẹ̀ yìí o. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ rẹ̀, ayọ̀ la ó sì fi parí ẹ̀. Àwọn oṣù bàbàbà la wọ̀ yìí o. Lórúkọ Jésù, ọwọ́ ayé ò ní bà wá. Lágbára ògo Ọlọ́run, ọwọ́ ayé ò ní tẹ̀ wá o. Ìwé orin kan sọ wípé ààbò Olúwa ó níkẹ̀, làwa ẹgbẹ́ búra mọ́. Kò sóhun ibi tó lè ṣe wá, lágbára mẹ́ta lọ́kan, ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Àwa mọ rídì sí ni, ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Àwa mọ rídì sí ni, ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run fún gbogbo àwọn tó fi ọkàn wọn fún, tó ń fi ọkàn wọn sìn, tó ń fi ẹ̀mí wọn sìn lóòótọ́ àti lódodo. Ààbò Ọlọ́run ó dájú lórí ẹnì kọ̀ọ̀kan wa o. A ò ní sùn nínú àgbàrá ẹ̀jẹ̀, a ò ní wọkọ̀ àdánù, a ò ní wọkọ̀ ẹ̀jẹ̀, a ò ní parẹ́ lójijì. Ẹrù tí abiyamọ ò kì í tú kò ní yálé wa, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ lẹ́nu ọ̀nà ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ṣe àmì, kó dẹ̀ ṣíà rẹ̀, kó pín fídíò yìí káàkiri, kó dé ọ̀dọ̀ àwọn àyànfẹ́ rẹ, kó dé ọ̀dọ̀ àwọn afẹ́nifẹ́re rẹ. Gbogbo ọkàn alààyè tó bá ń rí fídíò yìí wò tàbí ń rí i gbọ́, lórúkọ Jésù, aburú kan ò ní ṣe lórí wa o. A ò ní sùn nínú àgbàrá ẹ̀jẹ̀. Ọlọ́run ni ààbò mi lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Ìwé Sáàmù ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run yóò ṣààbò fún wa. Bíbélì kan tiẹ̀ sọ nínú ìwé Sáàmù 91 wípé òun ni ẹni tó bá jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ò wí fún Ọlọ́run mi pé ìwọ ni ààbò mi. Nígbà tó dé àárín kan tó sọ wípé ó ní kìkì ojú ilẹ̀ fi rí tí ẹ máa fi wo èrè àwọn ènìyàn burúkú, ṣùgbọ́n kò ní súnmọ́ ilé wa. Ìlérí Ọlọ́run sí àwa àyànfẹ́ ní eléyìí. Ǹjẹ́ lórúkọ Jésù, a ò tiẹ̀ ní fojú wa rí bí. Ibi ò ní súnmọ́ ilé wa, kò ní súnmọ́ ọ̀dẹ̀ wa. O ò ní sìnkú aya, o ò ní sìnkú ọmọ, ẹ̀mí tiẹ̀ gẹ́gẹ́ ò ní lọ sí o. Mo wí mo sọ lórúkọ Olúwa. Ààbò Ọlọ́run dájú lórí wa o. Bí Ọlọ́run ṣe dáàbò bá àwọn ọmọ Ísírẹ́lì ilẹ̀ Kénáánì, Ọlọ́run dáàbò rẹ̀ bò wá. Ikú àkọ́bí ò pa, Ọlọ́run ló ṣààbò lórí àwọn ọmọ Ísírẹ́lì o. Òun ni ò fi jẹ́ kí ikú àkọ́bí kó pa lórí wọn. Ní orúkọ Jésù, ikú òjijì kò ní já wa gbà. Ìrànlọ́wọ́ Ọlọ́run yóò dìde sí wa. Ààbò Olúwa yóò dẹ̀ dájú. A ò ní sọnù, a ò ní rámáyé, ọkàn wa yóò sì balẹ̀. A ó rere ṣe o. Bíbélì sọ bí kò ṣe pé Olúwa ń kọ́ ilé náà, ẹni tí ń kọ́ nǹkan lásán ni. Bí kò ṣe pé Olúwa pa ilé náà mọ́, olùṣọ́nṣẹ́ lásán ni o. K'Ọlọ́run pa wá mọ́.
ìgbọ́kànlé yẹn asán ni o. ọ̀rọ̀ Ọlọ́run tiẹ̀ sọ pé ó ní ègbé fún ẹni tó bá fi ènìyàn lé rárá ṣe ìgbọ́kànlé ẹ̀, ṣùgbọ́n gbọ́kànlé lé Olúwa kì í dójú tì ni. Ọlọ́run ọba tá a gbọ́ ojú wa lé, tá a gbọ́kàn wa lé, kò ní dójú tì wá o. ẹni tó bá tó nígbà náà là á máa ń fẹ̀yìn tì. ẹ̀yin nìkan ní igi lẹ́yìn ọgbà wa, lórúkọ Jésù. Olúwa ṣàbò lórí wa o, dúró tì wá o, má fogun mú wa, ká má ṣe rìn lé ikú lọ́wọ́, ká má ṣe rìn lé àrùn lọ́wọ́, ṣàbò lórí wa o. àwọn bàbá wa máa ń kọrin, wọ́n ní rómú arara rokùn mú arara rokùn máa múbi rokùn mú arara. kí ló dé ọmọ tó fi pè mí tantan, kí ló ní ìwáṣe tó fi pè mí tantan. mo ra sàdúálẹ̀, mo ra sọ́dà kálẹ̀, mo ra fìbú, mo ra sọ́dà kálẹ̀ á. bọ̀rùn ayé bá mú bó tútù rẹ̀ sì mú, màá ṣe gbàgbé mi, ìwọ lọba tó dá mi. lórúkọ Jésù, Ọlọ́run ọba yóò dáàbò rẹ̀ bò wá, oorun ayé ò ní mú wa o. Jésù ó dáàbò rẹ̀ bò wá o, fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa, máa ṣọ́ wa o, máa pa wá mọ́. ayọ̀ ní ká fi parí oṣù yìí, ayọ̀ ní ká dẹ̀ fi ṣọdún tí ń bọ̀. 2026 yóò sojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa o. a ò ní gbé sájò, gbogbo àwa arìnrìn àjò Ọlọ́run dáàbò rẹ̀ bò wá o. lílọ bíbọ̀ wa kò ní bí ọmọ ará inú, a ò ní tẹ ní àgbà mọ́lẹ̀, ò ní tẹ ní ìkà mọ́lẹ̀ o. ọwọ́ Ọlọ́run wà lára wa o. a ó jọ yin Olúwa lógo lágbára ògo Ọlọ́run. bẹ́ẹ̀ ni ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. àmín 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 lórúkọ Jésù. ẹ jọ̀wọ́ sà, ẹ jọ̀wọ́ mà, gbogbo ẹnikẹ́ni tó bá rí fídíò yìí gbọ́, ẹ jẹ́ ká sẹ́ǹdì ẹ̀ sí gbogbo àwọn olólùfẹ́ wa. Ọlọ́run yóò sì pípọ̀ nínú ayé tiwa náà o. ó dìgbà.